Orin Dafidi orí 51. Ọlọ́run, ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrọ̀nú ọ̀pọ̀ àánú rẹ. Nu ìrékọjá mi nù kúrò, wẹ̀ mí lé àwẹ̀mọ́ kúrò nínú àìṣedéédéé mi, kí o sì wẹ̀ mí nù kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Nítorí tí mo jẹ́wọ́ ìrékọjá mi, nígbà gbogbo ilé ẹ̀ṣẹ̀ mi sì ń bẹ níwájú mi. Ìwọ nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí, tí mo ṣe búburú yìí níwájú rẹ, kí a lè dá ọ láre nígbà tí ìwọ bá ń sọ̀rọ̀, kí ara rẹ kí ó lè mọ́ nígbà tí ìwọ bá ń ṣe ìdájọ́. Kíyèsí, nínú àìṣedéédéé li a gbé bí mi, àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. Kíyèsí, ìwọ fẹ́ òtítọ́ ní inú, àti ní ìhà ìkọ̀kọ̀ ni ìwọ ó mú mi mọ ọgbọ́n. Fi ewé ìsóòpù fọ̀ mí, èmi ó sì mọ́; wẹ̀ mí, èmi ó sì fún ju ẹ̀gbọ̀n òwú lọ. Mú mi gbọ́ ayọ̀ àti inú dídùn, kí àwọn egungun tí ìwọ ti run kí ó lè máa yọ̀. Pa ojú rẹ mọ́ kúrò lára ẹ̀ṣẹ̀ mi, kí ìwọ kí ó sì nu gbogbo àìṣedéédéé mi nù kúrò. Dá àyà titun sí inú mi, Ọlọ́run, kí o sì tún ọkàn dídúró ṣinṣin ṣe sínú mi. Má ṣe sá mi tì kúrò níwájú rẹ, kí o má sì ṣe gba ẹ̀mí mímọ́ rẹ lọ́wọ́ mi. Mú ayọ̀ ìgbàlà rẹ padà tọ̀ mí wá, kí o sì fi ẹ̀mí òmìnira rẹ gbé mi dúró. Nígbà náà li èmi ó máa kọ́ àwọn olùrékọjá mi lé ọ̀nà rẹ, àwọn ẹlẹ́ṣẹ̀ yóò sì máa yí padà sí ọ. Ọlọ́run, gbà mí lọ́wọ́ ẹ̀bi ẹ̀jẹ̀, ìwọ Ọlọ́run ìgbàlà mi. Ahọ́n mi yóò sì máa kọrin òdodo rẹ kíkan. Olúwa, ìwọ ṣí mi lí ètè, ẹnu mi yóò sì máa fi ìyìn rẹ hàn. Nítorí ìwọ kò fẹ́ ẹbọ tí èmi ìbá rú, inú rẹ kò sì dùn sí ọrẹ ẹbọ sísun. Ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà. Ọlọ́run, òun ni ìwọ kì yóò gàn. Ṣe rere ní dídùn inú rẹ sí Síónì. Ìwọ mọ odi Jerúsálẹ́mù. Nígbà náà ni inú rẹ yóò dùn sí ẹbọ òdodo, pẹ̀lú ọrẹ ẹbọ sísun àti ọ̀tọ̀ọ̀tọ̀ ọrẹ ẹbọ sísun. Nígbà náà ni wọn ó fi akọ màálù rúbọ lórí pẹpẹ rẹ.